mo ní ó báwo olúgbọ́n kò jíire ló kó lé o bó wà rẹ̀ sà kò jíire ló kó lé bí Máyọ̀mídé ọmọládé púpọ̀ aya wọn lóńdó ègìní bá ti jíire àbùṣe o mo ní dédé bọ́ ọlọ́jọ́ kí n pè ọ́ lórúkọ ń bórúkọ labí ń pè ládé adé orí rẹ̀ ò ní ṣíbọ́ nílé Adéwálé lọ́lẹ̀ Elédùmarè ọba mi òkìkí mo ní jẹ́ sọ́lẹ́kì Elédùmarè adánitán má kú síbi kan ṣoṣo ni gbòǹgbò ìdílé kẹsì ọkùnrin ogun ni adẹ́dà mẹ́dà aṣẹ̀dá ọba tó dóhùn gbogbo ó dán sáyé ó dán sáyé rere ó sí láyé tí ó wọ̀ ó sí nípò fíafíà àláfíà rẹ̀ ó di fíafíà mo ní o jẹ́ aṣọ pẹ́ o jẹ́ àdúpẹ́ lọ́wọ́ adánitán má kú síbi kan kò rẹwà lọ́mọbìnrin ẹ̀gàn ni ẹ̀ mo ní Adéwálé náà ní olóòpè mi ó ní bá mi kí olórí láàfin mi Ọ̀túnba Ẹ́fíìsì mo ní ìwọ kí ọ bí ológun ẹrú ojúlówó ọmọ Ìṣàgá Olómù ni ọ mo ní ìwọ kí ọ bí ìwọ gbà ìwọ fà ìwọ lọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀ òun ṣe ní olè pani ọmọ onígbò mmadé ọmọ onígbò mawọ́ ọmọ onígbò àjòjì má gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀bọ̀ra lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọmọ wà ọmọ ẹkùn mo ní o mọ̀ ń gbọ́ ọmọ olówó ṣẹ̀ ń báyé kówó kùjì tó dé kó tó dòwú ẹrú kó tó dòwú ọmọ náà ṣe ní kẹlẹ̀bẹ̀ ẹ̀jẹ̀bú owó ni ìwọ lọmọ ojúwó ló Ìṣàgá Olómù ọmọ ọba láyé pé olúwa máyọ̀ wá pa ń ṣẹ́kẹ́ Àjíkẹ́ Adé tèmi nìkan ọkọ rẹ náà ló ń kí ọ nígbèjègbèjọ ó ní Àyìnkẹ́ Adé mi Olúmáyọ̀ wá tó káyọ̀ wọnú ilé mi mo ní ẹṣẹ́ ń sáré ṣe wéréwéré kì í ṣe wàràwàrà ó dọ̀dọ̀ Ọ̀túnba Adéwálé ẹ̀yin lọmọ Oǹdó ègìní ẹ̀yin lọmọ wórí ìdúró ègìní gbé níṣẹ́lẹ̀ bàbá àtàgbé bíi olọ́mọ Oǹdó arẹ́yẹjẹjẹ Ògún Oǹdó dájájájá Oǹdó bẹ́gbẹ́ yóò ní jájá mọ́ ọ̀jájá ni yóò mọ̀ pé ọbọ̀ dọ̀la ọjọ́ kan ò gbọ́dọ̀ jẹ́wé ránnílé bàbá àtàgbé bíi lọ́mọ wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò ìgbẹ́ mo ní o ti ṣọjọ́ ìbí ò ní o lọ́lẹ̀ Elédùmarè àníkún owó àníkànlá àníkún rere àníkún ìbejì lẹ́ẹ̀kíní ìbejì lẹ́ẹ̀kejì lọ́lẹ̀ Elédùmarè ò ní fọjọ́ ìbí ò ní ṣàṣemọ́ mo ní sí Omeyaland Beauty World happy birthday to you o.